ẹ bá power tap kẹ̀dẹ̀ bá wa share ètò yìí náà. Ẹ bá power tap. Ẹ bá share. Nobody share this show. Kí ló ṣẹlẹ̀? A máa jà o, a tún ti bẹ̀rẹ̀ o. Ẹ̀yin náà lè jẹ́ kó máa cut voice mi. Ìgbà tẹ́ni bá power tap, tẹ́ni bá share. Ṣé kó rí bẹ́ẹ̀? The twins, how are you? Àyànfẹ́, mo rí wọlé ńkùlé, bó ní show wa. Àyànfẹ́ jọ̀gbọ̀n. Tàlélé. Àyànfẹ́. Ó ga o. Ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹ kú ọjọ́ mẹ́ta gidi gan ni o. Kí ló ń ṣẹlẹ̀? Brother tí ẹ káàárọ̀. Ó wà láàrẹ̀. Brother tí kí ló ṣẹlẹ̀ tó yẹ pé ẹ lọ sí Nàìjíríà ẹ wá lè sọ fún wa pé èmi o àkọ̀ráyè o mo dá kẹ́kẹ́ wọn o ọmọ ìyá sẹ̀lẹ̀ o Latisne o mo lọ sí Nàìjíríà. Ní bá dágbé fún yẹn ní jẹ́ lọ. Ẹgbẹ́ mẹ́mú yín. Ẹ káàárọ̀ báwo ni jọ́ni yín ṣe wà? Ẹ káàárọ̀ sà. Bábóní gẹ̀gẹ̀gẹ̀ bọ́ọ̀ ni. Ṣàlàáfíà ló mo bá yín. Láfíà ni o, àlàáfíà everybody wà. A kú gbogbo bó ṣe ń lọ. Àyànfẹ́. Sá? Wọ́n náà kú gbogbo bó ṣe ń lọ. Ọwọ́ wọn la wà. Uncle àti ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ kẹ́mkẹ́m. Ẹ kújọ́ mẹ́ta sà. Ṣé wàá pa? Ilé ńkọ́ ṣàlàáfíà lẹ wà. Mo wà o. Ṣàlàáfíà làwọn ọmọ yín wà everybody. A miss yín gan. Àwa òkè jàre. Ọlọ́run ṣeun. Despite bí n ṣe sọ fún àwọn èèyàn pé mo travel jẹ́jẹ́ mi ni. Àwọn kan sì ní kí n tún mú proof pé mo travel wá. Ta ló rán mi iṣẹ́ tí mo fẹ́ jíṣẹ́ fún náà? Ta ló rán mi travel? Tí màá wá get back sí pé òkè mo ti dé mo káàbọ̀ o. Ṣé ilẹ̀ rán mi iṣẹ́ ni mo ní mo lọ ṣayé mi tí n bá tiẹ̀ wá travel mo ò sí nílé period. Bí n bá lọ Nàìjíríà mo lè lọ lú mi. Next thing ni tí mo fẹ́ ṣe ń sìn mo fẹ́ tọ̀ Europe. Mi dẹ̀ ní dágbére náà. Mo fẹ́ tọ̀ Europe. Kí ta ni mo hold explanation ta ló rán mi travel. Mo ní mo lọ fún break. I need a break. Mo dẹ̀ lọ fún break. Mo dẹ̀ give ara mi break. Justice for mobile kì í ṣe do or die. Kì í ṣe do or die. Ó tiẹ̀ kọ pípa pé kẹ́ lọ fún break kí ni tiwọn ṣáwọn ló ra tíkẹ́ẹ̀tì fún yín ni. Àbí wọ́n lówó GoFundMe lẹ fi ra tíkẹ́ẹ̀tì ni. Àrà fẹ́ pẹ́ni tó wá sókè yẹn ni. Mi ì tọrọ owó travel. Mi gba fundraising travel owó mi mo fi travel. Mo dẹ̀ lọ enjoy 3 weeks yẹn ó tẹ́ mi lọ́rùn. Ó tẹ́ mi lọ́rùn bí n ṣe lọ. Because màjàmásá ní iye ọkùnrin lójú ogun ọkùnrin tó májà tí ó máa sáré wọ́n máa ń bógun lọ ni. Káàbọ̀ ọmọ mo dá kẹ́kẹ́. Ó kà fọmọ ìyá sẹ̀lẹ̀. Mo ń gbọ́ lórí kí ló ń kọ ẹ̀ lórí àwọn tí mi náà àwọn yẹn náà ń béèrè lọ́wọ́ mi pé o ní láti upload pé o wà ní Nàìjíríà o ní láti upload tí n bá upload kó lọ para ẹ̀ dànù náà. Tí n bá upload mi ní láti máa. Kí ìyọ̀ gan lọ Nàìjíríà ó lọ áìdì ní mélòó. Nígbà tí pọ̀ kíyọ̀ náà lọ Nàìjíríà òun náà lọ áìdì ní kí ló kàn án. Ta ló jẹ́ pọ̀ kíyọ̀? Brother tí àbúrò yín gbà kan nígbà tí ayé wọn ti nítumọ̀. Oníkálukú ń lọ Nàìjíríà náà ẹ̀ pariwo why me? Ṣé plan nǹkan lẹ̀ fún mi ni? Orí yín ti bàjẹ́ lọ́rùn yín. Ó ṣe lè rí mú àfọlá náà máa mú wọn lè rí mú láíláí. Mo tún bọ̀ ní Europe láìpẹ́.
màá tún lọ another 3 weeks. anybody tó bá ti padà gòkè tó bá ti béèrè question lọ́wọ́ yín ẹ sọ fún wọn wípé àwọn ni ò ní ìsinmi Ọlọ́run yọ̀ǹda ìsinmi fún ẹ̀yin àwọn ni ò ní ìsinmi ẹ̀mí wọn ni ò lè gbà sinmi àwọn ni ò ní ìsinmi. mo dẹ̀ lọ sinmi jẹ́jẹ́ mi ẹ tún wá ń pariwo pé igbá kan àwọn kan kí n upload fún kíni upload kọ uploaded ni mi ò upload kẹ lọ kú dànù tí n bá dẹ̀ travel ṣebí mi mo ní wàhálà àtọ̀dọ̀ tèmi èmi mo ní wàhálà àtọ̀dọ̀ tèmi. Thank you Fábóní jàre ada fún ẹ Fábóní bóyá kí n máa pariwo síta ẹ rò pé mi live fake life ni. I don't live fake life. I don't live fake life. I live my life the way it is. Ẹ wo ọ̀rọ̀ Alhaji Wasiu yìí ṣe rí pé Nàìjíríà ti ń dàrú báyìí. Nàìjíríà ti ń dàrú o. Gbogbo wọn kàn ń jà nínú flight káàkiri ni. Ṣé ẹ tún ti rí tó tún ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ tí wọ́n wá ṣe nǹkan kan fún Alhaji Wasiu. Wọ́n ní láti gbé ẹni ike tó ṣerú ẹ̀ wọ́n dẹ̀ gbé lọ kirikiri. Mr. Samson ẹ máa bọ̀ lókè kẹwàá sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ kí lẹ ṣe yanjú Nàìjíríà sí báyìí. Alhaji Wasiu yẹn mì pé tó bá mọ̀yàn ní Nàìjíríà ò lè gbé Nàìjíríà ìyá máa jẹ̀yàn gbé ní Nàìjíríà ni. Ìyá máa jẹ̀yàn gbé ní Nàìjíríà tá a wà yìí ọ Nigeria of these days kò sẹ àwọn kan wà above law. Ẹ káàsán Mr. Lati ó tó jẹ́ mẹ́ta. Lọ́kọ̀ pẹ̀lú ṣe. Ṣé rí kéèsì yẹn ó fẹ́ jọra bọ̀ kò jọra tán. Ìdí tó fi jọra tán ni pé ṣàmọ́ pé Alhaji Wasiu wọ́n ò tí jẹ́ kó wọnú aircraft tó fi dá dúró pé kó má gbé kọ́ọ̀pù wọlé pẹ̀lú trophy bóyá gúdàdé ni bóyá big stout ohun tó bá wù kó wà ń bẹ̀ òun ló mọ̀ ṣóyé yín. So òun ẹ̀mí ara ẹ̀ ló fẹ́ fi wéwu tó lọ dó síwájú plane tí plane bá kan lápá kan ó kan gbé ni bó dẹ̀ kan lẹ́sẹ̀ kan ó kan gbé ni. So èyí tó dà sórí pilot yẹn tí ó ti yẹ yín tó dá ọtí sórí pilot yẹn kéèsì ẹ yàtọ̀ sí ẹni tó hit èèyàn tó dẹ̀ ti wọnú plane tí wọ́n bá gbobìnrin ẹ láàyè á ba gbogbo parameter tó wà nínú cockpit á bàjẹ́ nínú plane ó máa lọ bí ọ̀dọ̀ pilot gangan ó máa lọ bá gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ jẹ́. So yẹ yín obìnrin ẹgbẹ́ rẹ̀ tún dó sẹ́gbẹ́ ó tún hit ẹ̀ òun fipá hit àwọn ọkùnrin tó bá fọ́n wọn lẹ́pọ̀n tí ó lè rẹ́pọ̀n rà padà ni ó lè rẹ́pọ̀n rà padà ṣe understand. So gbogbo kéèsì ẹ náà ni ò dá ọ̀bọ̀ tó bá wo degree kéèsì yẹn ó yàtọ̀ síra díẹ̀ yẹn pé ní court degree ló máa ń lò fáwọn violence kọ̀ọ̀kan gbà míì. tá a bá ní káwọ degree pé ní kíní ẹ kéèsì yẹn ìtàlájí Wasiu ṣe ló worst. Wọ́n tí fi Wasiu sílẹ̀ wọ́n tí fi Wasiu sílẹ̀ ṣe rí obìnrin yẹn kò síbi tó máa fi sí gbà tó ti look violent tó ní pé ó ti ń gbàwọn èèyàn tó bá tètè fi sí àhámọ́ náà kó fi mọ tó máa ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ ó possible wọ́n tá lè mú lọ police station ó ní iye ìgbà tó gbọ́dọ̀ lọ police station wọ́n dẹ̀ lè fi sílẹ̀ láàrin ìgboro bó ṣe wà yẹn wá tẹ̀sí brain ẹ̀ wọ́n máa tẹ̀sí brain Alhaji náà but extent tó máa fi wé brain wọn yàtọ̀ síra wọn bóyá wèrè ti wọ orí wọn because èèyàn tó wà reasonable kò lè dúró síwájú play pò fẹ́ para wọn tí ayé ẹ̀dẹ̀ dá náà ò ní máa yí tí ọmọlàkejì ẹ kó máa gbá létí kó máa fún nípa ní kó máa fẹ́ fáwọn ọkùnrin nípa lẹ́pọ̀n ṣe understand gbogbo alamọ̀ pé most of airline rules ní Nàìjíríà mi mọ foreign kìíní bóyá máa ń control but all local rules ní pé wàá pa fóònù ẹ tí plane bá ti fẹ́ gbéra so kì í ṣe nǹkan everybody ò mọ̀. Mr. Samson airplane mode torí ẹ ni wọ́n ṣe airplane mode mi rò pé gbogbo airline ló máa ń pa according to gẹ́ yẹn ẹ dúró mo wo fídíò gẹ́ yẹn torí òun náà record according to gẹ́ yẹn fóònù ti wà ní airplane mode ó ní ṣùgbọ́n hostess yẹn ó wá insist wípé kí òun pa fóònù dídán which is. èmi gan tí mo ṣẹ̀dé láti travel mi ò pa fóònù mi tí mo fi débì báyìí airplane mode. so gẹ́yìn náà òun ti fi sí airplane mode so kí ló tún wá stress ẹ̀ fún ó dẹ̀ ní according to video tẹ́mi wò tí gẹ́yìn record fúnra rẹ̀ àti àwọn ẹlẹ́rìí kọ̀ọ̀kan tó testify sí wípé àwọn wà nínú flight yẹn náà pẹ̀lú wọn wípé nígbà tí everybody ti sọ̀kalẹ̀ even ìgbà tí gẹ́yìn gan fẹ́ sọ̀kalẹ̀ ó yẹ kó sọ̀kalẹ̀ ṣáájú àwọn míì bọ́ gẹ́yìn as in hostess yẹn ni pé kò lè sọ̀kalẹ̀
pé torí wípé kò pa fóònù ẹ̀ nígbà tí wọ́n kọ́kọ́ ń lọ wípé so security ló ní láti wá mú pé even ìgbà tó fẹ́ lọ gan ó ní láti tì sórí ṣíà kí àwọn tó kù lè kọjá pé kì í ṣe gẹ́yìn ló kọ́kọ́ jẹ̀bi bọ́ ìgbà tó wá ti rí pé bí àwọn ti jọ ń bára wọn pò kó tó di pé ó ṣẹ̀ṣẹ̀ wá gbà létí ni kì í ṣe pé bí àwọn kọ́kọ́ gbára wọn létí. sísá àyànfẹ́ ibi tó rọrùn jù láti express àrẹ èèyàn ní court àyànfẹ́ o ṣóyè yín wọ́n lè remind èèyàn sí kirikiri kò mí kò ti jọ́ daràn. sir Samson ẹ má bínú sir ẹ má bínú Okay. ẹ káàárọ̀ lórí ẹ kẹsàn everybody. ẹ tí jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ mi o ẹ dúró ẹ tí jẹ́ n ṣàlàyé ọ̀rọ̀ mi délẹ̀ o ṣe rí ọlọ́pàá purọ́ ẹ máa gbọ́ ọlọ́pàá purọ́ mọ́ èèyàn o crew purọ́ mọ́ èèyàn o wèrè purọ́ mọ́ èèyàn tó bá dé court of law á ṣàlàyé rẹ̀ details tá a mọ̀ a máa mọ̀ bọ́ ibi tí àwa ti blame ẹ̀ ni pé tí ó bá ti di wàhálà pẹ̀lú wa àti any operative calm down jẹ́ kí ààyè yẹn yọná kó ṣẹ̀ wá lodge complain ok ní ìsìn gbogbo environment ti fún 2 wrongs will never make a right mo ti ní cases láwọn ọgbà kan rí kó tó di pé mo change field mi sí field tí mo wà ń sìn pẹ̀lú àwọn aláṣẹ ṣóye ìbọn mo dé address ẹ̀ bó ṣe yẹ in fact wọ́n wá bẹ̀ mí mo gbowó ìtanràn but tẹ́mi náà bá ti wá mú tèmi bí ibi iṣẹ́ náà nìkan léèyàn méjì já ẹnìkan gbáyàn létí ìwọ náà fẹ́ gbá tiẹ̀ padà so o ti jẹ̀bi but that time calm down kò make sure pé o comport rẹ so wàá lè ráyè present rẹ in a manners tí gbogbo èèyàn máa accept but ní ìsìn gbogbo etí tó gbà lọ́kọ́ ló gbà bọ̀. Mr. Samson hold on náà kí ló ń wí yẹn. àyànfẹ́ tó bá wo fídíò yẹn dáadáa yìí tẹ̀lé wò tó ṣe pé wọ́n rẹ́kọ̀dì ẹ̀ wọ́n post ẹ̀ like tí wọ́n rẹ́kọ̀dì ẹ̀ náà ni àwọn tó wà nínú flight yẹn I don't know what happened inside there ṣé you understand but ó lè fi fóònù ẹ̀ sí airplane mode lóòótọ́ kó sì máa tẹ fóònù kí yẹn rí pé bóyá kò tí ì fi sí do you understand but a lady that was inside there with her said she was slapping the hostess like she was slapping her ó sọ pé ó ń gba létí bọ̀ nǹkan tẹ́ ń fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé òfin tó mú wọn tí wọn fi mú Wàsíù lọ kirikiri wọn ò ní ráìdì láti mú un náà lọ kirikiri. àbídẹ́sì ó tọ́ ni orí nígbà tí Wàsíù fẹ́ gbé kúrú jẹ lọ́wọ́ ẹbọra tí wọ́n fún láta adéwọ́n ti fún láta ńkọ́. wọn ò ní ráìdì láti mú un náà lọ kirikiri because nǹkan tí Wàsíù náà ṣe worst. Wàsíù náà òun náà ó dọtí sí wọn lára ń bẹ̀ náà nígbà tí wọ́n lè mú Wàsíù. bẹ́ẹ̀rì ìtí Wàsíù ṣe wọ́n ti fi Wàsíù sílẹ̀ ẹ má ṣe mistake o. ẹ ká sọ́bẹ̀rẹ̀ àlàtẹ́. wọ́n sọ pé ó ti fi Wàsíù lẹ̀ Wàsíù ò dẹ̀ ṣe kò lè sá lọ kó Nàìjíríà so àwọn kankan wà tó máa wà paramita. àsọpọ̀ ti fi Wàsíù sílẹ̀ ẹni sùúrù ẹni ṣẹ́rí àwa Nigerians a máa ń wà sentimental nípa àwọn ọ̀rọ̀ kankan kí ló dé tí Wàsíù ò lè lọ kirikiri is not a human being like us because that lady doesn't have anything does that mean she has to go to kirikiri for what she did. Exactly. kọ́tọ́ mú tí Wàsíù ò fi lè lọ òun náà gbọ́dọ̀ lọ. bẹ́ẹ̀ni ẹ ká sọ máa. degree yàtọ̀ síra aggravation yàtọ̀ síra. ẹ ká sọ ṣé ọ̀rọ̀ ti girl yìí ó really is very very sad pé nǹkan ṣẹlẹ̀ lánàá ẹ ti sáré send ẹ lọ sí prison without not having any investigation done ṣe rí ìlú wa yẹn Ọlọ́run nìkan ló lè ṣàánú olówó nìkan ló ní agbára ní Nàìjíríà tálíkà ò lè say in anything. I believe there must be something that must have gone on in that flight. Nítorí fídíò tèmi rí mo rí kí girl yẹn lèsì fóònù ẹ̀ tó ń sọ pé kó jẹ́ kó ń jáde and the air hostess just stood by the door try like ó invade the space here. Then ìgbà tó tún ní pé wọ́n tún gbé girl yìí pé wọ́n tún lọ send the picture bread on your síta that is not acceptable at all. Ẹ ní láti lọ pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ èèyàn ṣáà ní gẹ́ èèyàn náà ní Wàsíù ẹ lè má fi nǹkan kẹfọ́ pé èèyàn kan lórí kẹ́ á máa pọ́nìṣì mi support pé ó gbá woman yìí létí nítorí ó raise ìmórí ibi tó ti gbá woman yìí that is totally wrong it's not acceptable but it's really unfair for them not to investigate what really happened. Kẹ́tọ́ wá máa YJ love YJ. tó fi lè gba woman ẹ̀ létí wọ́n provoke ẹ̀ to that extent. Exactly ó provoke ẹ̀ òun náà ní fún nípa àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ every other passenger ti jáde nínú plane. kẹ́rin ní Nàìjíríà yẹn wọ́n máa provoke yín ní airport èmi gan tí mò ń bọ̀ ní láti bẹ̀rẹ̀ wọ́n provoke ní airport débi pé ẹ fẹ́ misbehave.
ìlú yẹn ò provoke kọ́nà ní ń airport ṣàánú ní o káàdì. kọ́nà ń ṣàánú wa o ọmọ tálíkà ò ní ṣe ordinary person ò ní ṣe tó bá ti lówó the law is in your hand anybody can do anything Wàsíù tí kí ló dé tó gbóhùn náà lọ sí Kirikiri kí ló dé tó lò pé èyí olówó náà we will use you as an example nobody is above the law we are all humans now lè máa fọ it's so unfair and it's sad ta ló fẹ́ jáde fún girl yìí now I just pray that she gets a very good lawyer that will represent her and fight her case for her ẹ wá band ẹ pé kò lè travel rárá kọ́nà máa may Nigeria never do us negatively ẹ ṣe sà. Nigeria ò ní happen sí gbogbo wa o. àmì Jésù Nigeria. ẹ ṣe sà. Ẹ káàárọ̀ gbogbo. Káàárọ̀. Yeah, èmi máa sọ̀rọ̀ from experience. I was a cabin crew for 12 years. Ẹni tó ń gbá létí yẹn was my colleague. Now, based on our training, a máa ní faradà gan-an. As in, a máa ní faradà gan-an. Ẹni tó gbá létí yẹn, wọn ò bí ìyá ẹ̀dá kó dùn òun ta. Torí mo mọ girl yẹn. A lù pa. But torí training and professionalism ló jẹ́ kó dákẹ́. I called her yesterday because I was shocked. Mo dẹ̀ pé Julie kí ló ṣẹlẹ̀ gangan. Ó jẹ́ kó yé mi pé overwing exit ní gẹ̀ yẹn jókòó sí. Èèyàn tó bá ti ń fly dáadáa á mọ nǹkan tí mo mean by overwing. Overwing mean ibi tí wing plane wà. Which means ẹni tó bá jókòó ń bẹ̀. O kò lè rò pé torí pé leg space, leg room wà ń bẹ̀ ló ṣe jókòó. No, there are some responsibilities that are attached to that seat. Which means that in case the plane ever crash, you are supposed to open the exit door by you. So you don't have the liberty of doing anyhow. Tó bá jókòó sí seat yẹn. Tó bá jókòó sí seat yẹn, wọ́n bá wá sọ àwọn nǹkan tó máa ṣe tí plane bá crash fún ẹ. Yes, you're supposed to be able to open the overwing exit in case of a crash. Now the girl sat there. Wọ́n ní gbogbo rules and regulations tó yẹ kó follow gẹ́gẹ́ bí ẹni tó jókòó síbẹ̀. She did not. They were telling her she was making fun of them. She was insulting them right inside the plane before the takeoff. Okay, keep your phone, turn off your phone because tó bá jókòó ńbẹ̀ tẹ́ bá fẹ́ take off, o lè máa tẹ phone. The most dangerous part of a flying is takeoff and landing. And at that time, you have to pay attention. Anything lè ṣẹlẹ̀. Plane lè gbaná. They need you to act because you are close to a door. Now she didn't listen to all that. Okay, keep your phone, turn off your phone. She refused. She kept telling them, ohun mọ bí tóun ti máa pa phone. Ohun mọ bí tóun ti máa turn off phone. It got so bad. Wọ́n ní kan náà àwọn passenger ẹ̀ ló gba phone ẹ̀ pé, Madam, wàhálà yìí ti ń pọ̀ jù now. Let's turn it off. In fact, crew yẹn sọ pé òun láti lọ sọ fún captain pé ẹ jọ̀ọ́ bá wa announce káwọn èèyàn pa phone kó tọ́jú phone. The rule of aviation is not to put your phone on flight mode. We all went through training for several years. The rule is turn off your phone. That's what the rule tells us. When the rule changes to put it on flight mode, maybe the crew will follow that. No. The rule is still turn off your phone. No. Ẹ wá lè fi sí flight mode. No, put it in flight mode ní ìsinmi. Mr. Lati, for takeoff and landing is turn off your phone. You can turn it on in flight and put it on flight mode. No, but Lati, ó tọ́ ni ọmọ ní kẹ́ no ẹ máa pa ni tẹ́ bá fẹ́ bọ́lẹ̀ ẹ máa pa ni. Nígbà tí mo bọ̀ ní UK, that was what he said. Wọ́n ní kọ́ pa ni ẹ máa pa ni. Wọ́n wà nínú ìbẹ̀lẹ̀ fi sí flight mode. Passenger kan lè sọ pé òun ní flying experience tó crew. If I've flown for 12 years as a lead crew, not a junior crew now. Ẹni tó gbá létí yẹn was my junior when we were working together. Ó láwọn dẹ̀ instruct ẹ̀. Ó lóun ò fẹ́ wàhálà. Òun tún lọ pé captain pé please make announcement. Ó ní captain dẹ̀ announce. Ó nígbà tó sọ òun kúrò ńbẹ̀. Ó lóun rí pé attitude yẹn ti pọ̀ jù. In flight service, ó lóun mú ọmọ òun ò wọnú cabin yẹn because òun ò fẹ́ ní any issue pẹ̀lú ẹ̀. Ó nígbà táwọn èèyàn ń disembark. Àwọn ò ní intention láti share anything pẹ̀lú ẹ̀. Everybody ti jáde nínú aircraft. Wọ́n ní gẹ̀ yìí lọ dúró sínú lavatory. Èmi gan ti ka comment ìkan náà passenger tó wà on board. Pé òun notice pé nígbà táwọn ń bọ́lẹ̀ òun ò rí girl yẹn. She went behind. Ó lọ dúró sínú toilet, which we call lavatory. She was there. She didn't come out. Ẹni yẹn sọ pé òun gan suspect pé why is this girl not coming out? What is wrong? Definitely èèyàn tó lọ dúró sínú lavatory tí gbogbo èèyàn jáde
Kí la mọ̀ tó ní in mind? What was her motive for not coming out? Nobody held her from not disembarking. Now, crew yẹn nígbà tó wá fẹ́ bọ́lẹ̀, ìyẹn lòun wà in business class because everybody bá bọ́lẹ̀ no plane. Crew máa lọ check gbogbo seat àti seat pocket just to be sure pé àwọn èèyàn ò gbàgbé nǹkan tẹ́lòmíì lè jí. Ó ní ìyẹn lòun ṣe lọ́wọ́ the checks in business class. Ó ló wá bá òun, ó ló dẹ̀ tí òun. Ó ló kọ́kọ́ tẹ̀ òun mọ́lẹ̀, ó lóun wá ní ó lóun ò tẹ̀ mọ̀ pé ìwà no flight. Ó ló kọ́kọ́ tẹ̀ òun mọ́lẹ̀, ó wá ní what's wrong? Ó ló kọ̀ tí òun ni. At that point, crew yẹn ló wá sọ fún captain, we need the security. Because we are not supposed to, as a crew, ní right láti fọwọ́ kan yàn. No. Ó lóun dẹ̀ sọ fún captain pé we need the security. Only time yẹn ló wá fẹ́ jáde ló wá ní you are not going. Security will pick you. Anybody would have acted that way. On a normal day, tí o bá ń ṣe uniform, wàá tẹ̀ mí mọ́lẹ̀, wàá tì mí. Ṣé o mad ni? Oh, mad now. Ó ní torí ẹ̀ ló ń ṣe wá dúró sẹ́nu ọ̀nà pé okay, at this point, the security is going to pick you. Tí gẹ̀yẹ́ bá dán rú ẹ̀ wò labroad, same thing tí wọ́n ṣe fún sìn ló máa ṣe fún. Let's not be sentimental. Mrs. That's like you coming to my office and humiliating me. And tí wọn bá dẹ̀ stop, another person will do the same thing. Last week, tọ́rọ̀ wá sí òṣèlè, mo sọ fọ́kọ mi. Mo ń gbọ́ yín. Mo sọ fọ́kọ mi. People will do the same thing. What she did is wrong, but we are trying to put two things together now. To fi wà ní Kirikiri or wherever she is, Wasiu should be there. So, káwọn èèyàn má sọ pé Wasiu ò tí ṣe up to what she did. It is the same offense thing, because Wasiu know all those splash drink sáwọn èèyàn lára níbẹ̀ náà. Òun gbẹ́yà létí ni, according to what we heard. Èmi náà sọ fọ́kọ mi láti ìbẹ̀rẹ̀ lèmi ti sọ fọ́kọ. Mo ní ọ̀rọ̀ Wasiu yìí tí wọ́n bá deal pẹ̀lú ẹ̀, more people will do worse. And it happened 3-4 days after. I told my husband, I said they should be dealt with. If not, they will make a mockery of that profession. They will make a mockery of it. I told my husband. And 3 days after, ó ti ń ṣẹlẹ̀. Kí lẹ sọ? Kò ti di mẹ́ta báyìí. Èwo ni kẹta o bí n tẹ́ mọ̀ kẹta o. Ilé tí ẹbọ yìí. Jẹ́ òun bóyá mo lè rí yẹn. I don't even know that. Ẹbọ yìí náà. Ẹ̀ tí gbọ́ tẹ́bọ yìí. Ẹ jẹ́ òun bóyá mo lè rí yẹn. Yẹn lélẹ̀. Because all her bags were not on the airline. That is her. That is the one woman that has stopped a whole plane from moving. I don't live in New York. I don't live in New York. This is what has happened. Many of us, we don't live in New York. We don't live in New York. See yours coming down. Now, Terry, there's every reason that they need to take a drastic action against all this. So bad genre will abroad. Money, they need to act. They need to deal with all this. Àwọn tó ń sọ wípé Wasiu ò tí ì ṣe tó gan yẹn. Ṣé nǹkan tí Wasiu ṣe yẹn ṣó lè try it abroad? Tí Wasiu wọ́n sì ti ṣe teach other here. Wọ́n bí dá. Máa gbọ́ tí Wasiu ju ti gẹ́ yẹn lọ because Wasiu ó put gbogbo life àwọn passenger in risk. Exactly. Of course. Gbogbo àwọn passenger tó wà ní flight yẹn ò safe. Wasiu lè ṣerú ẹ̀ kó mu jẹ labroad. Wọ́n bí dá. Tó àgàtà tó wá jẹ́ foreigner. Wọ́n máa deport tẹ́tẹ́sẹ̀ ò ní balẹ̀. Power ló push Wasiu Ayinde. Mo ti ṣe flight wọ London. Power ló push Alhaji Wasiu Ayinde sí gbogbo ilé. Yeah, torí kó mọ̀ pé òun mọ àwọn APC ni. Mo ti ṣe flight wọ London. Had any unruly passenger. All I had to do was tell the captain, we need security at the foot of the plane when we land. When they explain, security there, what they gbeni no, ọjọ́ yẹn ló padà sẹ́kù. So if you are flying, flying ò dàbí pé wọ BRT, àbò wọ Ifesinashi. No, it's a different rule entirely. Tó bá ṣerú ẹ̀ tó ń lọ abroad, tó ṣerú ẹ̀ wọ abroad, just know that Okolowo airport and you are going back home. Because they will tell you that the fact that you cannot obey common law for 6 hours to London, then you will not obey our rule. They will send you back. They will send you back.
So as for me, àti Wasiu àti girl yẹn, they should melt same punishment to them. Now, Wasiu gone, he did worse. Who does that? Standing in front of a plane. That is what, and then me blame Wasiu púpọ̀ jù. I blame the security of the airports. Why didn't they bundle him? Why? South Africa, tó ṣe ń pe security ti dé tọlọ́pàá lọ́mọdé. Tó ó tiẹ̀ ṣe ń rí wọn gbé ẹ̀rù máa bà ẹ́. Ó ṣe ń rí wọn bá ẹ̀rù máa bà ẹ́. Wọ́n máa handcuff ẹni, kò sọ̀rọ̀. They will handcuff you and take you away. So I blame the security for not doing their job thoroughly. All right. Mo ń gbọ́ yín sà. Ṣé eléyìí tí wà tú ẹlì tán sáré gbé ọmọ ẹ lọ sí Kirikiri? Ó yẹ kí Alhaji Wasiu gan wà ní Agodi nìbàdàn. Ó yẹ kán jọ wà níbì kan náà ni. Ó yẹ kán jọ wà kí rúùmù wọn wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí ni. Bẹ́ẹ̀ni. No protection. Suleja Suleja báwo nítorí pé lè ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ báwo ẹ sáré gbọ́mọ ẹ lọ sí Kirikiri tó wá fi Wasiu sílẹ̀. Ìṣóhun lórí méjì ni. Ṣé Wasiu lórí méjì ni? That's the problem tá a ní Nàìjíríà yìí tó ń fìyà jẹ wá. Ọmọ tí ò bá ti léèyàn báyìí ìyá gbọ́dọ̀ jẹ nìyẹn gbé ni. That is it. And èkìrẹ́ pé báwo ọmọ yìí náà ò léèyàn o. Bọ́n torí pé Wasiu ti wà níbi tó wà tó jẹ́ èèyàn tó jẹ́. Who is he? Tó yàtọ̀ sí tó lè tàpá sí òfin. Who is he? Suleja ló yẹ kóun náà ti máa mí báyìí. Ibi tó ti ṣe apology ibẹ̀ náà ló yẹ kó ti máa ṣe apology inú Suleja ló yẹ kó ti máa ṣe apology tiẹ̀ bye. Nigeria no. God protection. Bọ̀dá Láti, ẹ kúrò lẹ́sà. Báwo. Ojú yín leléyìí. Imú mi lọ bá. Escars lẹ́ni dókítà yìí o, ẹ wọ́n gan o. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Gbogbo ilé mo kí yín o, Adẹ́kù relief justice for Mohbad tó bá wa láìpẹ́ yìí. A kó ara wa tó ń fúyẹ́ díẹ̀díẹ̀. Àwa nìyẹn. Kí ló ń ṣẹlẹ̀? Happiness ni Bọ̀dá Láti. Èèyàn kan táìpù sí mi pé Kàrímọ́ ti cast. Mo wá rò pé bíbá iná ti ń ṣe é. Because èmi náà kàn fúnra mi ní ìgbà tí VDM ti ń send ẹ̀ ti understand. Èmi náà kàn mo tiẹ̀ ti wá ń sun oorun ọ̀sán. Mi fẹ́ gbẹ mọ́ bíi tìgbà kan. So bí mo ṣe gbọ́ pé wọ́n ní Kàrímọ́ cast, mo wá rò pé bíbá iná ti ń ṣe wẹ̀. Mo wá sá wá. Kí ló ń jẹ́ Kàrímọ́ cast? Kí ló ṣẹlẹ̀? Èmi ò mọ̀ bóyá àṣírí Kàrímọ́ ti tú pé òun ló gún Mohbad pa. So ló jẹ́ jápa wá síbí yìí ni. Wọ́n á ganu sí ni. Àti ìgbọ́n mi báyìí. Àti Dẹ́bì gbogbo lẹ́nu mo kí o. Mama T, commenters, ẹ pẹ̀lẹ́. Á dáa fún wa o. Ẹ kú jọ́ mẹ́ta. Ní ṣókí. Àmín o. Àǹtí Perry, ojú yín rèé, ẹ pẹ̀lẹ́. Ní dàgbà ya o. Orúkọ wa tó ti ń rèn, ayé ò ní depo sí. Bọ̀dá Láti, orúkọ yín tó ti ń rèn, ayé ò ní depo sí. Àmín. Níṣẹ̀sín eléwúro. Níṣẹ̀tàn kẹ́ ẹ jápa lọ Canada lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ti ṣe ilé làbọ̀ sí mi oko. Èkó dùn. Debbie. Èkó dùn báyìí. Kọ́ máa bọ̀ ọ́n lé báyìí wọn ò wá. Kí ló ti rí lẹ́tà? Ẹ káàsán Bọ̀dá Láti. Ẹ káàsán gbogbo lé. Ẹ sà. Ẹ̀gúnjọ́ mẹ́ta sà. Ọ̀rọ̀ ti headline yẹn tó ní ti ṣe rí ọmọlédè yìí kò ń ṣe ìjọba kọ́ ló gbé ọmọ yẹn lọ sí court. Ibom headline yẹn ló gbé ọmọ yẹn lọ court kò dẹ̀ meet up bail condition ni kò ń ṣèjọba. Ti Wasiu ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ mo fẹ́ sọ ti Wasiu government initially kọ́kọ́ suspend Wasiu under order kí IG kí ó investigate kó dẹ̀ lè charge Wasiu sí court. Ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ nìyẹn. Tó bá jẹ́ pé value jet ṣiṣẹ́ wọn bí iṣẹ́ bí màántì kan ṣe sọ tẹ́lẹ̀, value jet ló jẹ́ kó arrest Wasiu kó charge Wasiu. The value jet ò ṣiṣẹ́ bí iṣẹ́, so wọ́n fi kéèsì yẹn lẹ̀ fún NCAA. So NCAA ló kọ́kọ́ suspend Wasiu ó dẹ̀ suspend the pilot. Gbàtó yá FAA náà dá sí, so minister náà dá sí. Lọ́wọ́ ní kí minister wá recommend wípé
kó charge Wàsíù náà 6 months kí IG kó dẹ̀ investigate kí wọ́n charge Wàsíù sí court kò ṣe pé Wàsíù tí free lórí ìṣẹ̀lẹ̀ tó ṣe. So apology tó ṣe apology yẹn láti lè fi jẹ́ kí wọ́n temper justice ní whoever bí tí kéèsì yẹn bá máa bọ́ sí ni kò ń ṣe pé apology tó ṣe yẹn ni wọ́n ti fi exonerate ẹ̀ Wàsíù tí wà exonerated by not until tí report to IG bá jáde tó bá lead pé ṣé kàn charge ẹ̀ sí court wọ́n máa yí charge Wàsíù sí court Wàsíù náà ṣì ń lọ court but tí lady yẹn Ibom here tẹ́ bá gbọ́ àwọn airport security ló arrest ẹ̀ so through Ibom here ló wá charge ẹ̀ sí court kò meet bail condition ló fi jẹ́ kó ṣì wà ní ẹ̀wọ̀n so ẹ jẹ́ kí enlighten ara wa ká mọ bí ọ̀rọ̀ yẹn ṣe lọ kó má dàbí pé nítorí pé ó jẹ́ Wàsíù àbí torí pé ó déyàn kan kò sí iná àwọn méjèèjì tí òfin ò ní bá in fact gan Ibom here ló penalize ọmọ yẹn pé for life kò ní gun plane àwọn kò ṣe pé wọ́n ní kò ní gun plane mọ́ láyéláyé so tí Wàsíù náà ò tí ì lọ tí Wàsíù náà ṣì ń lọ court so kó lè dé kóòtù kájájọ́ lè pé òkè fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn kò wà deliberately àbí emotion ni ó jẹ́ pé kò ṣe pé wọ́n máa wo intention náà ṣe because nǹkan tí Wàsíù ṣe is act of terrorism. God bless you, sir. God bless you. Terrorism. Kò lọ sí ẹ̀wọ̀n gbére àbí kọ́kọ́ ìlúmí sàgbà ni so reason tó fi tender apology yẹn nìyẹn so tí kéèsì yẹn ibi tó máa padà já sí máa padà temper justice lórí ẹ̀ Wàsíù tí free nínú kéèsì yìí so ẹ jẹ́ káwọn èèyàn wa mọ̀ ẹ ṣe sọ. Thank you for the enlightenment. Hello, tó bá jẹ́ bẹ́ẹ̀ náà lórí. Ẹ káàárọ̀ bá láti ẹ ká san gbogbo ilé. Lórí á jẹ́ pé we are doing well. Good morning, ma. Ẹ káàárọ̀ mama tí iṣẹ́ wà. Ẹ káàárọ̀ gbogbo ilé o. Ẹ jọba láti ọ̀rọ̀ airline yìí ni mo fẹ́ dá sí. Jerry, the man that spoke just now mentioned one or two things that I really want to point out. Number one, the airline security or the airport security, àwọn ló arrest girl yẹn. So, ngbà tí Wàsíù ṣẹlẹ̀ yẹn, ṣé airport security wọ́n sí ńbẹ̀? They were there. So why was he not arrested? Jerry, the point still remains that a common man ní Nàìjíríà ó máa jìyà ẹ̀ṣẹ̀ tí olówó bá ṣẹ̀. And then lawlessness in Nigeria will continue if there are no consequences, even for the rich, not just the poor. Because what you said now, the same thing, the same thing, Wàsíù breached a higher security issues in Nigeria that anything could have happened. His own was worse than that lady's own. And there were airport securities too. So what made them not to arrest him at that point? You said Ibom Airline arrested the girl. They were the one that charged her to court. Value Airline too, or Value whatever do they call themselves. Why didn't they make that move to arrest and charge Wàsíù? It still boils down to the fact that when you have connections, when you think that you are a stupid celebrity, you think you have arrived. And people worship money in Nigeria. People worship status. We worship position. Not values that we're supposed to be adding to ourselves. It don't make any sense that airport security could arrest that girl, but airport securities could not arrest Wàsíù just because celebrity ni nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So there was no justification for anything. They didn't do anything right. The fact still remains nǹkan tí gẹ̀ yẹn ṣe ó wà very wrong because lawlessness in Nigeria so the consequences fún Wàsíù
People will continue to do these things because ẹni tó ṣẹlẹ̀ sí tó jẹ́ notable person, all he did was apologize. Wọ́n lọ́ máa ṣe kinní kan suspend ẹ̀ for 6 months. At the end of the day, that case will be kept under the carpet. Wàsíù ń ṣe nǹkan tó jẹ́ kó ṣe kò sínú ẹ̀wọ̀n now. He has not been charged to court. Nǹkan tó dẹ̀ ṣe was much more than what that lady did because big security breach nǹkan tí Wàsíù ṣe yẹn. In fact, wọ́n lè count ẹ̀mí ìmọ̀ bá ṣe máa tí mo ṣe lè sọ Yorùbá yẹn. Nǹkan tó ṣe yẹn could be counted as trying to take over a nation. And now you are now saying, torí airport security, they arrested the lady. Why didn't they arrest Wasiu? Orí mélòó ni Wasiu ní? If not for the fact that the country tower, we keep abusing the government by when you're gone, we've lost value for humanity. That one and worship. Because right there and then, iṣẹ́ wọn náà ló jẹ́ kán ṣe kán arrest Wasiu. But wọ́n ní guts, wọ́n ní country láti arrest girl yẹn. So it all boils down to all the nonsense that so no nípa Nigeria, that we worship money. We respect people with no iota of respect for others instead of us to treat ourselves equally. Maggie. Hello, nǹkan tó fi fẹ́ dá sí ni pé ọ̀rọ̀ tí woman tí ó sọ̀rọ̀ tán lẹ́ǹkan yẹn tó sọ alẹ́ àná mo travel àárọ̀ ni mo ṣe dé mo lọ sí Greece then mo wọ Ryanair so wá ibi wings yẹn gangan ni mo jókòó sí wọ́n ó níbi tó ti ṣe mistake ó níbi tó correct nígbà tí mo fẹ́ jókòó mo gbé hand luggage mo gbé síbi cabin then mo wá gbé crossbar mo gbé sí ọrùn mi then àwọn hostesses yẹn wá bá mi wọ́n ní wọn lè allow mi kí n gbé crossbar yẹn kí n gbé jókòó síbẹ̀ yẹn pé because ibẹ̀ yẹn wà delicate. ó jẹ́ bá power tap náà ẹjọ́ náà. pé ibẹ̀ yẹn exit kìíní ni pé so mo lè gbé crossbar yẹn bag yẹn pé mo lè gbé dání síbẹ̀ yẹn but nípa ti phone flight mode lọ máa ní pé kó fi fóònù sí wọn ní kó pa fóònù because àwọn kan wà tó tàjọ wà ń bẹ̀rẹ̀ tó ń lo fóònù tó fi ń wo fíìmù níbi bẹ̀ so flight mode lọ máa sọ pé bébí mi náà ṣe rí nìyẹn flight mode náà ní káfí. flight mode lọ máa ní kó gbé sí pé old kìíní nìyẹn máa ní kó pa fóònù but nísìnyí flight mode lọ máa ní pé kó gbé fóònù sí o lè wo fóònù o lè mú fóònù ẹ̀dá ní kó máa wo fíìmù o lè máa fi ṣe anything tó bá ń wọ̀n but ibi wings yẹn gangan ni city mi 17A ibẹ̀ gangan ni mo jókòó sí but wọ́n ní pé mo gbọ́dọ̀ mo lè gbé anything bóyá báàgì àbí anything kò lè sí bẹ́ẹ̀ because ibẹ̀ ni exit kìíní anything bá ṣẹlẹ̀ nínú plane ibẹ̀ làwọn èèyàn máa gbà jáde so correction tí mo fẹ́ sọ nìyẹn. BJ. Bàbá ẹ̀yà kẹsàn án sọ̀rọ̀ torí mọ̀ ṣe rí mo gbọ́ yín sà ṣe ń gbọ́ mi ṣe ń gbọ́ mi bàbá ṣe ń gbọ́ mi. Yes. ṣe ń gbọ́ mi. à ń gbọ́ ẹ̀. ok torí mo travel ní network ó lè máa fẹ́ lẹ́kọ̀ọ̀kan. ṣe rí ọlọ́pàá ìgbà tí Àyìndé ṣe ohun tó ṣe yẹn ló ti yé gẹ́gẹ́ bí woman tó sọ̀rọ̀ tán láìpẹ́ yìí. wọ́n fẹ́ yọ àìmọ́ tó. Water. DJ Agwemo. Fimi, how are you? Eye Yinka, ṣé màmá ti fẹ́ sọ̀rọ̀ ni?
Yínká mama tí ṣé bá mi rí mo babe àti mo frame mo babe àti mo frame ń wá wọn ṣé bá mi rí wọn ẹni mò ń wá wọn. Okay, sir. Deborah. Mo lórí títì. Mo bá yín sọ fún wọn. Deborah. Ẹ káàsán sà. Báwo ni? Ẹ sà. Bí mo lo ti rí fọ́tò tó sẹ́ndì sí mi. Fọ́tò wo àwọn mo sẹ́ndì sí? lẹ́tà. Oh, as in nǹkan tí ọ̀rọ̀ kíní ọ̀rọ̀ ọmọ yẹn ni mo tún evidence mo fi gbá ọ̀rọ̀ tẹ́sọ nídìí ọ̀rọ̀ tẹ́sọ lánàá nípa ọmọ yẹn tán ti gbé lọ court evidence ni mo fi gbá nídìí. Wọ́n ti gbé lọ kóòtù wọn gbé wá sáyìndé lọ kóòtù. Nǹkan tó tiẹ̀ lè mú kí wọ́n fi àyè sílẹ̀ kí Wàsíù Àyìndé ni wọ́n ló jẹ́ bí kwámù wọn àná wọn ló jẹ́ tó fi lè apologize. Nǹkan tó fi lè jẹ́ kó ṣe apology kó jẹ́ kí lady yẹn náà ṣe apology kò sí nǹkan tí mo fẹ́ sọ gbogbo nǹkan tí mo fẹ́ sọ náà ni gbogbo àwọn tó wà ní panelist ti sọ látàárọ̀ because mi ìmọ̀ ọjọ́ tí gbogbo rubbish yẹn fẹ́ stop ní Nàìjíríà yẹn mi ìmọ̀ ọjọ́ tí gbogbo rádaràdà yẹn fẹ́ stop ní Nàìjíríà kó máa fọwọ́ ọlá kó máa fi gbáyàn lójú ẹ̀ṣẹ̀ tó tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ tí ẹ̀ṣẹ̀ tó tọrọ àforíjì tẹ foríjì òun náà ni bí inú ọṣẹ ẹ sáré ẹ bọ́ǹdù ẹgbẹ́ lọ kóòtù ẹ ti rẹ́ni tí ò léèyàn ìgbà tó náà mọ̀ pé òun ò léèyàn ó lọ ń dágbò sẹ́yìn ẹsẹ̀ ẹ́ ó dẹ̀ mọ̀ pé Nàìjíríà ni wọ́n ń pè bẹ̀ yẹn kọ́lọ̀ ń ṣàánú wọ́n sọ yí pé wọ́n sọ pé kìíní at least nǹkan tí Wàsíù ṣe tó bá tiẹ̀ wá jẹ́ pé nǹkan tí lady yẹn náà ṣe pé nǹkan tó ń ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ jọ̀ọ́ má bínú tó bá tẹ̀ wá jẹ́ pé nǹkan tí the same thing náà nìkan ẹnìkíní put life àwọn passengers sí danger ẹnìkejì náà danger but títí Wàsíù Àyìndé yẹn òun ló burú jù after all wọn náà sọ pé lady yẹn ti fi fóònù ẹ̀ sí ó ti fi sí air mode tẹ́lẹ̀ ó ti wà ní kíní tẹ́lẹ̀ so kó tó di pé wọ́n sọ pé wọ́n pa fóònù. Hello. Bọ̀dọ́ láti ò sí bẹ́ẹ̀ ni. Wọ́n jáde. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká pa WhatsApp. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká pa WhatsApp. Let's pa WhatsApp. Sister Davis ẹ ti sọ̀rọ̀ tán ni. After all wọ́n sọ pé lady yẹn ti fi fóònù ẹ̀ sí airplane mode so kó tó di pé wọ́n náà sọ pé kó ń pa fóònù ó dẹ̀ ti fi sí airplane mode okay so mo ní after all wọ́n náà sọ pé lady yẹn ti fi fóònù ẹ̀ sí airplane mode tẹ́lẹ̀ already so whereas tí fóònù bá dẹ̀ ti wà ní airplane mode kò sí kọ́ tó lè wọlé kò sí kọ́ tó lè jáde nígbà tí wọ́n bá ti pa fóònù náà ni so now ẹ wá sọ pé ó wá jẹ́ pé nǹkan tí Wàsíù Àyìndé ṣe wọ́n sọ pé lady yẹn wọ́n ní pé ó fọ́ obìnrin ẹgbẹ́ ẹ̀ létí tó jẹ́ kíní attendance ní kíní inú kíní airline okay Wàsíù Àyìndé ńkọ́ ṣebí ní safety náà ni ọtí ló dà sí wọn lára náà ọtí ló dà sí ṣé pilot ni mo ló da ọtí sí lára tó sọ pé ó jẹ́ omi ó dẹ̀ jáde ó dẹ̀ wá lẹ́yìn yẹn kò tún fẹ́ kí plane tún dúró kò tún fẹ́ kí plane tún gbéra tó tún lọ disturb plane tí yóò jẹ́ kí ok ká ní pé nǹkan tó ṣe lọ́jọ́ yẹn
kí bí pilot yẹn ṣe fi bínú bó ṣe fi bínú wa plane yẹn gbà yẹn kó wá lọ kọlu plane mi tó fẹ́ plane mi tó jẹ́ pé ó fẹ́ land kó lọ kọlu plane mi nígbà yẹn tàbí kò fúnra ẹ̀ forí ko ṣé nǹkan tí wọ́n sọ iná ọmọ máa sọ so nàìjíríà yẹn mi ìmọ̀jọ́ tí nàìjíríà yẹn fẹ́ da mi ìmọ̀jọ́ tó fẹ́ da ìṣẹ̀lẹ̀ kọ́mọ̀ wọ́n sọ pé bóyá wọ́n sọ pé ẹ̀yìn pé òfin titun kọ́mọ̀ sọ pé bóyá wọ́n sọ pé òfin titun wọ́n ṣe ipò òfin titun wọ́n ṣe gbé jáde the same week ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ o títí Wàsíù Àyìndé àti ti lady yẹn mi ò rò pé ó ju 3 to 4 days síra wọn o kò gba ọ̀sẹ̀ kan fúnra wọn o ká máa sọ pé òfin tí wọ́n ṣe ní last year kó máa sọ pé wọ́n ti fi kún òfin inú plane ipò ló jẹ́ pé wọ́n ti sáré gbégẹ̀ yẹn lọ sí kóòtù ni o torí nàìjíríà náà ń pè bẹ̀yẹn tó bá yẹ pé bí irú last year ni ti Wàsíù Àyìndé ṣẹlẹ̀ báyìí tí irú ti lady yẹn wá ṣẹlẹ̀ ní this year wọ́n lè sọ pé wọ́n ti fi kún òfin inú plane ló jẹ́ pé wọ́n lè tè bọ́ọ̀lù ẹ̀ lọ sí kóòtù how to run the same week lọ́jọ́ ṣẹlẹ̀ o the same incident yẹn náà dẹ̀ ni ẹnìkíní fi life àwọn èèyàn tó wà nínú plane ó fi sínú danger ẹnìkejì náà fi sínú danger whereas nǹkan tí lady yẹn ṣe wọ́n lè sọ pé lady yẹn ti pa ó ti gbé fóònù sí airplane mode so ilẹ̀ ò tiẹ̀ wá mọ́ nǹkan ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday ẹ ti gbé lọ kóòtù ní Monday ẹ ti gbé lọ sí Kirikiri ẹ ti gbé lọ sí Kirikiri kíákíá in fact. Miss Labi. Ẹ káàárọ̀ kásán ẹ kọjọ́ mẹ́ta mo kí o gbólé ẹ kásán. Ìjọ kan pẹ̀lú. Ẹ ra sà báwo lẹ́rí ti sà. Ó wà o. Ṣé kò sí sà? Kí wọ́n kàn. Ìṣàlàfíà ni. Ẹ ra sà. ẹjọ bá bínú ẹ̀yin tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ń kọ ní comment section yìí pé lady yẹn wrong a sọ pé lady yẹn wrong o àti Wàsíù Àyìndé àti lady yẹn àwọn méjèèjì lọ́jọ́ wrong o the same ẹ̀ṣẹ̀ ni wọ́n jọ ṣe àti the same ìyà ló yẹ kó wọ́n jọ fi jẹ wọ́n là ń sọ o the same ìyà ló yẹ kó wọ́n jọ fi jẹ wọ́n lábẹ́ òfin àwọn méjèèjì the same rule ni wọ́n jọ break nínú plane o the same airline rule ni wọ́n jọ break o ẹnì kìíní break airline rule the same thing náà ni nǹkan tí Wàsíù Àyìndé ṣe òun náà ni lady yẹn ṣe o so the same ẹ̀ṣẹ̀ tó bá fún Wàsíù Àyìndé tó bá lè fàyè gba Wàsíù Àyìndé kó tọrọ àforíjì lọ́wọ́ Nàìjíríà lọ́wọ́ gbogbo àlọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì ó yẹ kí wọ́n lè fàyè gba lady yẹn náà kó tọrọ àforíjì tó bá wá sọ pé kí lady yẹn máa lọ kirikiri tó bá wá fún lady yẹn ní ẹ̀wọ̀n ọdún kan wọ́n gbọ́dọ̀ fún Wàsíù Àyìndé lẹ́wọ̀n ọdún kan náà là ń sọ tó bá sọ pé kí lady yẹn máa lọ sí ẹ̀wọ̀n ọdún mẹ́wàá wọ́n gbọ́dọ̀ fún Wàsíù Àyìndé náà lẹ́wọ̀n ọdún mẹ́wàá bá a ṣe bẹ̀rù la ṣe bọ́mọ àdínkù òjò kan lọ sí orí òjò orí Nàìjíríà àjọjọ́ ọmọ Nàìjíríà ni bí lady yẹn ṣe jẹ́ Nàìjíríà citizen yìí Wàsíù Àyìndé náà ṣe jẹ́ Nàìjíríà citizen lady yẹn ò foríri wá sí Nàìjíríà ọmọ ọkọ Nàìjíríà ni lady yẹn a ò sọ pé nǹkan tí lady yẹn ṣe dáa sẹ́ àwọn méjèèjì ló rú òfin kí wọ́n jọ jẹ the same ìyà lábẹ́ òfin kí wọ́n má fi ọwọ́ pa kan lórí kí wọ́n sọ pé wọ́n dáríjì kan kó wá lọ wọn ìyà kó wá lọ fọwọ́ òfin mú ẹnìkejì àdínkù òjò nǹkan tá à ń sọ nìyẹn ẹ jẹ́ kó yé yín lady yẹn rude bí lady yẹn ṣe rude náà Wàsíù Àyìndé ṣe rude àkílẹ̀ ẹ̀ sọ ṣé ọmọ ọ̀lẹ́ Nàìjíríà ni lady yẹn. Anita Alhaji Wàsíù Àyìndé worst wọ́n put gbogbo life passenger àti gbogbo life passenger ló wà in danger tẹ́ lọ dúró sẹ́nu ọ̀nà flight tẹ́ lọ dúró síwájú flight pé flight ò ní take off ìyẹn worst ó worst mi ò rírú ẹ̀ rí Lábí ṣó fẹ́ sọ̀rọ̀ ni. Ẹ káàsán mo kí lẹ́ẹ̀kan sí this case is báwo mo ṣe máa sọ náà àwọn méjèèjì ló jẹ̀bi in the first instance and then they are punishable under the law but Sherry, that lady she had assault to her home. She asked ṣe bá tẹ mo rò pé gbogbo wa lórí bó ṣe ń gba etí that woman that airplane attendant bó ṣe ń gba etí ẹ̀ and then the arrogance she put into her own is out of this world because I believe tí issue bá tiẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ she lack character because
she doesn't even portray a well-trained person that is being trained from a good home. It's quite unfortunate that she can, even both in the plane and off the plane, she portrayed a woman of bad and untrained character. Is quite unfortunate. Tí Wasiu Ayinde, we all knew that he is wrong for his misconduct, and peradventure mo fẹ́ kẹ́ mọ̀ pé ìka yóò dọ́gba o. Tẹ́ ẹ bá ká máa wo dáadáa, ìka yóò dọ́gba àtọ́. An influence jura wa lọ. We all know that Wasiu Ayinde uses his influence and his personality to upturn things which is not supposed to be, but nevertheless, he has apologized, and I think pẹ̀lú ọwọ́ agbára látòkè, there is nothing they can do to his case than band tán ti fún ẹ. And if you all listen to what his lawyer said today, that there is no way under the law that is supposed to that is saying that a 6-month ban should be placed on him, and which is true. So, but nevertheless, too wrong cannot make a right. You understand what I'm saying? And I want us to understand that that lady, honestly, what she displayed there, no, is uncalled for. Is uncalled for at all. So that's what I can say on the case. Thank you. ṣé tí Wasiu Ayinde ṣe èso ìyẹn ló wà kọ́ fọ̀? No, like I said, both of them are wrong. Both of them are wrong. But that lady who had assault to her own by beating that woman, who had assault to her own. Ìtàlájí Wasiu Ayinde tó mú ọtí tán dà sí pilot lára ńkọ́? I didn't see that one. Àwọn fọgbọ́n ṣèyàn. I didn't see that one. Kò dọ̀tí sí pilot lára. Mi ò mọ̀ pé dọ̀tí sí pilot lára. I didn't see that one. pilot tó wà níwájú kínní kò dọ́dọ̀ pilot náà. So what I didn't see. Did you see the pilot statement? The pilot actually put out a statement that said that he poured the liquid on her. She actually went to approach him. Yes. So a local statement pilot here. But the thing is this. The Sherry Emma Binu, sorry for jumping in. Prince Labia Caro. Sherry, the thing is attitude lady here who are excusable. Nobody is supporting what the lady did. She understand? And that is one thing Timofey, every one of us realize. Our attitude was not excused. It was wrong. It was unruly. A sane person, a well-cultured and well-mannered human being, either lady or man, shouldn't do that. She understand? But what we're saying is, Sherry, any lady here assaulted Kini. Wasiu also assaulted those people. Different kinds of assault. Look, Michelle. Wasiu also assaulted the pilots and even the crew members by talking down on them, by pouring liquid on the pilot. That was an assault too. So, kò sí nǹkan kan tó justify anything. But she treats Wasiu compared to what she treat lady in nìyẹn. Nobody is saying that what the lady did was right. It was very wrong. But why would security personnel of the airport be quick to arrest that lady, but they were not quick to arrest Wasiu? Ṣé wọ́n sùn gbà yẹn ni wọ́n wà lọ́lídé ni àbí wọ́n wà on suspension ni wọ́n ṣe lè arrest Wasiu? That's what we're saying. They treated them differently because they different status. Loni, tó bá bí aláya Wasiu dá ìpọ́nrí kan báyìí tó bá wá sí America bí kò wá sí UK. Ó máa tò ní now. Wọ́n bí dá kó ṣe gbogbo eléyìí tó ṣe yẹn.
But because of his status, because we the way bá ṣe máa ń carry àwọn celebrity, àwọn tó jẹ́ pé they don't have anything other than one kọrin, one act, one ní kankan. Some of them are not even as intelligent as you are. They don't have anything. But because wọ́n ní owó, wọ́n ní orúkọ, we put them high. We forget the value that we as human beings to respect ourselves, to to treat ourselves irrespective of your status. Only nǹkan tó ṣẹlẹ̀ ní Nigeria. So because the lady doesn't have anybody, I want to assume the lady is not popular or anything. So wanted to arrest her, wanted to charge her to court. Kí ló dé tí wọ́n fi arrest her? Wọ́n strip her naked. Kí ló dé? So ẹ má jẹ́ ká máa, don't let us be sentimental. Ẹ má jẹ́ ká máa dúró sẹ́yìn kákọ́. That's one problem I have with most Nigerians. Ẹ rí pé gbogbo ìhòòhò ẹ̀ náà gbé síta ni. Yes, now. What she did was wrong. What she did was wrong. But then, what Wasiu did, was it okay? Tó bá ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ òyìnbó ò ní fọwọ́ kàn ẹ́ tọ́lọ́pàá máa fi mú ẹ. Exactly, wọ́n ti ẹni wọ́n máa fi ẹlẹ́ni ọlọ́pàá ló máa gbé ẹ. Bó ṣe ní gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí náà. Wọ́n máa káàmù ẹ báyìí, ṣé wọn ò train pé kán káàmù àwọn èèyàn? Lack of professionalism, no, add to it. Sherry, we can say whatever we want to say. Number one, gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí social media, we weren't there when it happened. Àwọn tó jẹ́ witness only saw the real story. She understand? But whatever it is, àwọn yẹn náà ṣé wọ́n apply professionalism in dealing with the lady, and then tó bá tiẹ̀ wá apply professionalism. Ṣé wọ́n á jẹ́ kí wọ́n lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún lady yẹn tí wọ́n dẹ̀ lè ṣe fún Wasiu? And let me tell you, because of the fact that pé àwọn èèyàn mọ̀ pé irú Wasiu yẹn ti ṣe ó ti jẹ lọ, people will be doing it. Other celebrities will still do these things. Because wọ́n mọ̀ pé kò sí consequences for anything tó bá ṣe. Táwọn bá ti lọ pé àwọn bàbá nígbẹ́jọ́, tó bá ti bá wọn sọ̀rọ̀, the case is gone. And that's why Nigeria keeps suffering. And unfortunately, most of us too, we are emotional. Because maybe this celebrity is our favorite. We don't want to say what should be said. Thank you. Please, ẹ jẹ́ ká power tap o, ẹ jẹ́ ká power tap. Ẹ jẹ́ power tap o, please. Damlog, ó yá sọ̀rọ̀. I can't sọ wọlé. Mo mi béèrè inú ìtẹ̀jẹ̀ sọ most of the nǹkan tó mi ti fẹ́ sọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ because lórí tí gẹ́ ọ̀rẹ́ tó ìwà jáde yẹn even though kọ́ tẹ̀ wá record ẹ̀ tọ́yẹ̀ tí ní kó bíyá oyún ẹ̀ ó ti ọ̀n jáde pé ẹ̀kọ́ post fídíò yẹn even though gan dà pé head of the flight gan mọ̀ pé bí àkọ́tọ̀ ṣe pẹ̀lú nínú press tó release ó ní pé kọ́ wá ẹni tó release fídíò yẹn jáde kò tiẹ̀ yẹ kí kọ́ release fídíò yẹn pẹ̀lú àjẹ tó sílẹ̀ tó ṣí gbogbo ara ẹ̀ lẹ́yìn nùnùnùnù ó tọ́ gẹ̀yẹn gbàtẹ́mi ti kọ́ rí fídíò gẹ̀yẹn I swear to God bí àbí pé bí nǹkan ti ṣe bí ipò ti ya wèrè bóyá bí àwọn kan ṣẹlẹ̀ sí nínú plane gbọ̀gbà tí mo ìwà ń rí àwọn fídíò ní oríṣiríṣi tó ń post wọ́n máa kó dà pé and bí nǹkan tí mọ́mí ìbéèrè ni mi sọ pé gbàtọ́ ti rí pé Wasiu Ayinde ti ṣe ó ti jẹ lọ most people náà wọ́n fẹ́ máa try ẹ̀ pé bí àwọn náà máa jẹ lọ which is not right nǹkan táwa Yorùbá wà fún nìyẹn nǹkan tí àwa Yorùbá táwa fún nìyẹn táwa pé nìkan ṣe nǹkan báyìí ó mú jẹ gbé lọ àwọn náà máa fẹ́ try ẹ̀ wọ́n fẹ́ fi popular wọ́n fẹ́ fi fame which is not right and dáàdi wa Wasiu Ayinde náà wọ́n bí wọ́n gbàgbé pé airport làwọn wà náà nígbà tó ṣe tí wọ́n ní ọ̀rọ̀ bí amòṣin àbí Ìjẹ̀bú Òde lọ́wọ́ wọ́n fẹ́ pèrò sí plane ni ẹ má bínú on behalf of bàbá wa Wasiu Ayinde on behalf of gẹ́rẹ́ nu. Damlog ẹjọ́ mo fẹ́ sọ wọn kan we are all saying that bóyá wọ́n ṣí lady yẹn sílẹ̀ ṣe rí ìgbà míì wà tó yẹ pé bàbá ṣe múra ń gbà míì ó yẹ ká máa ṣọ́ ìmúra wa jáde because anything can happen at any time. Kò wọṣọ tó ṣíralẹ̀ Mr. Labi o Prince Labi kò wọṣọ tó ṣíralẹ̀. Ọ̀rọ̀ tí ò dá ni
nílùú òyìnbó tá a wà yìí àwọn òyìnbó ń ṣèrànlẹ̀ wọn ọ̀bí ẹ̀dá kó báyìí fọwọ́ wọ́n kàn lẹ́yìn ìdí wọ́ṣọ́ náà ẹni tí tàwọn kò bá wò náà ní lókàlítì yẹn má sọ yẹn òun ní Fọlábí máa ṣe ibi tí mo lọ sọ ẹja rẹ. mo ṣe máa ní iṣẹ́ àṣọtọ̀ Mr. Lati, let him land. That block, let him land. Ẹni sùúrù nǹkan tí mò ń sọ ni wípé sir now òun tó ti mọ̀ pé òun fẹ́ drag with those people ó yẹ kó think very well irú aṣọ tó wọ̀ wípé kò sí ni tó máa drag such a cloth ó máa expose ẹ. rárá kó ya wèrè sílẹ̀ lọ́wọ́ máa drag. sọ ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe máa ń ṣe Nàìjíríà to every action there is a reaction. Prince Labi, to every action there is a reaction. Prince Labi, action tó ń ya wèrè jù bẹ́ẹ̀ lọ́wọ́ ní right láti fọwọ́ kàn rárá àti rárá tó bẹ́ẹ̀ tí wọ́n ń wọ nílẹ̀ lẹ̀. Ọlọ́pàá ló máa wá dé bá níbẹ̀ ọlọ́pàá ló máa wá command ẹ̀ normal caution ẹ̀. Mr. Lati, gbogbo wa la right o gbogbo èèyàn tó ti ń sọ̀rọ̀ látàárọ̀ ló right but nǹkan tí mo ní láti sọ lórí ọ̀rọ̀ yìí kàn ni pé fún gbogbo actions èèyàn reactions máa ń wà o dẹ̀ ní ìbẹ̀rẹ̀ ni a lot of people máa ń mọ̀ wọn kì í mọ̀ parí now tó bá jẹ́ lóyìnbó ni wọn lè strip ẹ̀ yes wọn ò tiẹ̀ lè súnmọ́ ṣùgbọ́n this is Nigeria ibi tí system ò ti work tí gbogbo wa ń try tá à ń pẹnu pọ̀ látijọ́ pé kẹ́yọ̀ kan tiẹ̀ work fún wa tá àti rẹ̀ yọ̀ kan yanjú látijọ́ tá a ti ń gbé láti ìgbà èwe tá àti rí gbé definitely ó ti mọ́rù society tó wà anything can happen tó bá ti lè sọ pé oníwà wèrè kan lọ́wọ́ ẹlòmíì tó àwọn ọkùnrin ti ọwọ́ bọ obìnrin lójú mi rí ní Oṣòdì the den Oṣòdì yes because of the way she dressed. That is not where I'm going. But I'm telling you that if they can do it, if they cannot do it outside the country, here, the system is not working. Nítorí ẹ̀ náà ni gbogbo wa ṣe ní láti ṣe ń pariwo. That is why we are still where we are. She understand? And for every action, every single action, téèyàn kan bá put up ní ìta, mọ̀ wípé ìwọ nìkan kọ́ ló máa ní consequences ẹ̀ wà lórí ẹ̀. A lot of people ti fara gbá nǹkan tá à ń sọ yìí. Iṣẹ́ máa bọ́ lọ́wọ́ a lot of people. Nítorí ìwà wèrè èèyàn ẹyọ kan. Tó jáde láti ilé ẹ̀ tó rò pé okay this is what I want to do either she planned it or she didn't plan it so on all sides àtàwọn tó gbé àtòun tó tí ò rí rẹ̀ gbé sílẹ̀ àtàwọn tí all of them for me they are àti tí Kwam 1 náà o torí èmi ń sìn Kwam 2 ni mo ń pe òun sìn so Kwam 1 àti Kwam 2 ìwà àwọn méjèèjì wà wèrè ni wọ́n wù and for a system that is working someone told me that by now Kwam 1 ó yẹ kó náà wà lẹ́wọ̀n. Big boss sorry to say Kwam 3 ti wà o ìkan náà tó ṣẹlẹ̀ yes wọ́n ti send Kwam 3 sí mi lẹ́nìí you know so nísìnyìí nígbà tí insecurity tó lé gbogbo wa dé airport tí airport wá di rowdy area where àti wèrè àtàsínwó ń lọ ó ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣe ń ṣẹlẹ̀ because of course mọ́tò everybody lọ́wọ́ tẹ́lẹ̀ kidnapper jẹ́ kí ká gbádùn now ìjà conductor àti driver àríwò mọ́ ó dìjà pilot àti customer wọn ṣe understand we already know that anywhere Nigerians are ó yẹ kẹ́ ẹ mọ̀ now ṣé kìí ṣe bí Dubai ṣe tán ṣe bá Nàìjíríà ni ṣé kìí ṣe pé bí gbogbo wọn ṣe tí wọ́n ṣe fojú sí wa lára nìyẹn until when do we want to start taking accountability àtàwọn tó strip ẹ̀ nìkẹ́ẹ̀dì àtòun tí ò lẹ́kọ̀ọ́ because ó gbé if you see that thing that she was doing there was a place tó gbé camera bí ẹni tó fẹ́ ṣe tó set camera for dragging I don't understand what for èmi ò mọ bí tí composure àti steeze àwọn èèyàn lọ mọ́. This is you that you look good. Tẹ́ bá lọ wo picture girl lórí Instagram. She's one girl tó yẹ pé ọmọ tó ṣe dáadáa tó yẹ kí obìnrin ni ẹ́ tó yẹ kó máa pamper tó yẹ kó máa kó máa gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀. Ó wá jẹ́ pé ìwọ ni wọ́n wá ń ridicule. No now and at the end of the day many women we hide under that and be saying women supporting women. Me I will not support any women on this one. Big boss sorry ẹ tún wò gbà tí wọ́n gbé sínú box yẹn kí ló yẹ kó ṣe ó yẹ kó kàn ó tún fa tie ó tún lọ tie mọ́ security yẹn lọ́rùn it's uncomfortable. Tẹ́mọ̀ the anointing ni pé o tiẹ̀ lè bínú that's not even a problem ṣùgbọ́n tó bá ti rí bí èèyàn méjì mẹ́ta sọ pé ó ti tó ó dẹ̀ sinmi kí ló wá fẹ́ gbà at the end of the day kí ló wá ṣẹlẹ̀ you ridiculed yourself náà ni okay tó bá sùn wọn ṣé yẹn dán yẹn padà ni ṣé ìyẹn ó sọ pé ìwòwò ẹ̀ tí wọ́n ti rí pé kó padà ni no èmi ò kí ń like kéèyàn máa justify ìwà wèrè
and that is why Mama encourage all of us. Toba maintain still there. I'm sure she wasn't the only woman on that plane. Toba maintain still there. Láti ìgbà tó ti wọlé dìgbà tó ti jáde. Nobody will drag you. Mo wà fún níwà ló jẹ́ mọ̀ rẹ̀ jọ̀rẹ̀. That is my own understanding. And the way yẹn sìn, wọ́n ti ń wẹ́ ni tó post picture. Wọ́n ti ń wẹ́ ni tó post picture. Wọ́n ti ń wá kinní kan. Ó ti di kéèsì lórí èèyàn ẹyọ kan ṣoṣo. No. Thank you, Mr. Lati. All right. Ta ló tún fẹ́ sọ Damlock ti sọ̀rọ̀? Ta ló tún fẹ́ sọ̀rọ̀? Ẹ tó ṣẹlẹ̀ náà ní ìgbà tí kéwọ̀n àti jẹ lọ òun náà ni òun ṣe náà ṣe. Kid boss ó tún ní Quam 3 báyìí ẹ̀ka ó Quam 3 náà. Quam 3 ti jáde bọ̀ yẹn ò kò ń ṣe oníjà. Ìyẹn náà block ìyẹn ò kò sí physical assault ìyẹn kàn block wọn náà ni òun náà tún lóhùn ní ẹ wọ shirt red àbí Mr. Labi. Ẹni tó ń report case ẹ wọ shirt red láàárọ̀ the same ibom airline náà ni láì ṣẹlẹ̀ Uyo ló ti ṣẹlẹ̀ yà. àti gbọ́ full gist but ìyẹn náà same òun náà sọ pé òun náà obstruct wọn ni pé they are not going I don't know maybe she's not going to come down or fly or something èwo ló wá ṣẹlẹ̀ tí gbogbo wọn máa ń ẹjọ jẹ máa wà rán lọ́la tomorrow is my birthday o. Àríkúyẹrí gbogbo ṣáà àríkúyẹrí ṣá aeroplane ó dàbọ̀. Ó di agbára. Happy birthday in advance, Brisla. Thank you, What did you renewed? Good afternoon, ma'am. You okay? Sorry. I know my face. It's okay. Inú gbogbo wọn kàn ṣe dáadáa. The thing is this, nígbà tí Wasiu ti jẹ lọ, Shari, this thing will continue, I'm telling you. Àwọn èèyàn náà, òun ló ń fún àwọn èèyàn ní ẹ̀fọ́ntì. Shari tó máa ń pọ̀ òun fún rẹ̀ ti face consequence kan tó ṣe ni. Ẹni tó fẹ́ kúrò nílé ẹ̀ tó mọ̀ pé òun wò pé ẹ̀wọ̀n lòun máa lọ tóun bá ṣerú eléyìí kò ní dánwò. But because he has done it and they are pampering him. Honestly, mommy. They're pampering him. Ó kọ apology letter. Ó tán. Ṣé mo news yìí? So, excuse me. Mommy, do you know about Jeffrey Archer? He said she's a UK writer. She's old now. I think she was born 1979 or something. Ṣé mọ̀ wípé wọ́n ní bó ṣe ní orúkọ tó lọ́pọlọ tó ní gbogbo ẹ̀ tó old UK government should degrade there at a point because ó violate. She understand? Yes. You know, so kò yẹ kó jẹ́ pé téèyàn kan bá ti gòkè tó ti ta tí ń wò lókè tó ti jẹ́ leader ẹni yẹn ò gbọ́dọ̀ ṣẹ̀ mọ́. They want to be public, but they don't want scrutiny at all. They just want to be there without criticisms, without anything. Kan wo wọn bí Ọlọ́run àti mú wọn bí small god, and that is really degrading Nigeria face even outside the world. These same people will go to other countries. One them are conform, one behave. Yes. But why we in Nigeria? Just because people celebrate their stupidity. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Àwọn celebrity wa Nàìjíríà dí àbí Ọlọ́run kékeré wa. Bí wọ́n ṣe wà yẹn sìn, wọ́n ti mú team wọ́n ti mú team lórí Instagram, wọ́n ti mú team pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Team Wasiu Ayinde, team Quam 2, team Quam 3. I don't understand. Ọjọ́ wo la fẹ́ kúrò ní gbogbo ilé? Ọjọ́ wo? Táwọn ọkọ bẹ́ẹ̀ yóò bá ṣẹlẹ̀ báwo wọ́n ṣe máa rí nǹkan ganu sí lórí TikTok. Ó ní agbára gbà tí wọ́n pèrò sínú kórópè mọ́ tí wọ́n pèrò sínú márúwá mọ́ báyìí tẹ́ pé ló play lọ tó pèrò sí báyìí torí Ọlọ́run. Ìdú play lè rọ. NUTR àwọn NUTR tí wọ́n ti lọ gba gárẹ́jì ní pé kíní báyìí ó ní agbára. Bóyá KMC lọ gba gáràjì ní. Sọ wípé wọ́n ní gárẹ́jì tẹ́lẹ̀ ni. Sọ wípé wọ́n ní gárẹ́jì ni. Ẹ má wọ àwọn oníbọ̀sì o. Sọ wípé wọ́n ní gárẹ́jì nínú airport tẹ́lẹ̀ ni. Ẹ má wọ àwọn òbí ń jà mọ́ o. Ibẹ̀ ni ìjà wa, ibẹ̀ láyé wà ń sìn, ibẹ̀ lòdè wà. Ibẹ̀ lòdè wà o. Wọ́n ti níbẹ̀.
that's something is wrong. What's in influence àwọn people here? Because àwọn ní airplane, àwọn bí aircraft tá mọ̀ àbí àwọn kí not in staff kí ní tá mọ̀ tẹ́lẹ̀. Say they are cool-headed people. They are human beings with good personalities that you even have to respect them. Looking at themselves, don't shema talk in, don't look good. Àwọn obìnrin wọn báyìí kó ni kò rí bẹ́ẹ̀ mọ́. Ari gbogbo wọn náà they are just there looking, you know. Lemon lẹ́wọ̀n sí yìí. Wọ́n ní garage, wọ́n ní tamaki bus ó ti wà nínú airport. No wonder. Mama ti ṣe ilẹ̀ fún wọn garage ń bẹ́ẹ̀ ni. Lọ́pọ̀ pé tamaki wà ní airport sílẹ̀ ni ó wà now. Ó wà now, and àwọn Nigeria God, they are not ready to pay. They are not ready to pay good people again. So they just employ Jik and Harry to every organization. They are not ready to pay. Ready to pay good money. So àwọn tó kàwé tó ní làákàyè tó lọ́pọ̀lọpọ̀ already àti ṣiṣẹ́ wọn mọ́ because yes, abẹ́rẹ́ bí àwọn air hostess yẹn ṣe máa ń rí tẹ́lẹ̀ ni glass skin like milk wọ́n bí ẹ̀dá kó fọwọ́ kàn wọ́n tí o tẹ fẹ́ move closer to them débi pé o fẹ́ bá wọn sọ̀rọ̀ pé kíní nísìnyí ó ti wá di yes. Àwọn Ṣakiru ló wà bẹ́ẹ̀ fi àwọn Ṣakiru Sharafa. Ṣakiru Sharafa ló wà bẹ́ẹ̀ employ. Àwọn Ṣakiru Sharafa Saidi. Wọ́n mi bá dé tí good afternoon. Àwọn agbèrò ló wà bẹ́ẹ̀ sí. Ẹ̀rí kan tó ní bámú kíní dání nígbà tó fẹ́ lọ gbé gẹ̀. Bámú gba kíní dání. No, rubbish ṣe lọ ṣe náà. Pẹ̀lú ọyàn díẹ̀ tó bọ́ta ẹ̀ kò dá. Láti jọ mo ti délé ayé mi irú driver to drive a flight pilot to drive a flight bíi ti wà sáyìndé yẹn rí láyé mi. Ọmọ lọ́wọ́. Ó wà bẹ́ẹ̀ ni wà mú agbèrò ni kò sí nǹkan tẹ́nibọ́dì. Kí ló ṣe Àánú Olúwapọ̀? That is never okay. Kí ló ṣe? Ṣé ìtumọ̀ irú question wo nìyẹn? Kí ló sọ? No, ó béèrè question pé ọgbẹ́ are you okay? He's healthy and he's okay. Ó lè máa bèrè fún ó kàn lè fẹ́ mọ̀ if it's okay if it's fine kò mean pé kò bú wọn náà. Òun náà mo sọ ibi náà bú èmi náà ń béèrè gbà pé irú question wo nìyẹn mo á kódà kó béèrè bí ó ń béèrè ẹ̀ ti wọ ni ó wà okay ma. Ẹ̀yin lẹ bá wọn fohùn sí. Mo bá wọn pàjá lọ́pàá. Ẹ̀yin lẹ fohùn kájà lè. Ẹ wọ arákan Gaza o. Wọ́n ti fi violence wọ́n ti fi gbé jáde. Are you okay? Arákan Gaza ni kí wọ́n wọ̀ ẹ́ lábìínú. Ọlọ́run ṣàánú wa. Panelist mo kí gbogbo comment section. Ẹ káàsán ẹ kú iṣẹ́ báwo ni vacation yín sá adúpẹ́ sá. Alhamdulillah. Ọpẹ́ ní fọ́lọ́run sá. Olúwa ló ṣeun sá. All and everything. Yes sir. Ẹ má worry ma tó wá ta ma host ara wa dá. Ẹ jọ̀ọ́ ṣé ń gbọ́ mi. All right sir. Lórí ọ̀rọ̀ lady tẹ́ ń sọ lọ sá. Ẹ jọ̀ọ́ can you hear me? Ṣe ń gbọ́ ẹ̀. Lórí ọ̀rọ̀ lady tẹ́ ń sọ lọ sá ni mo kàn fẹ́ dá sí. Ṣe rí fún lady yẹn láti ṣe nǹkan bí bẹ́ẹ̀ yẹn ó wrong gẹ́gẹ́ bí everybody ṣe sọ. Then fún gbogbo àwọn airline officials yẹn sá gbogbo wọn pátápátá ó yẹ káwọn náà wà ní kirikiri pẹ̀lú lady yẹn ni kò ń ṣe lady yẹn mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ pé wọ́n ti gbé lady yẹn lọ kirikiri kò ń ṣe lady yẹn nìkan ó yẹ kó wà ní kirikiri. Why did I say that sir? Ṣe rí anybody tó bá kàn ṣáà ti wà nípò bóyá tó ti jẹ́ uniform man the way tán ṣe máa ń ṣe pẹ̀lú Nigerians the way tán ṣe máa ń ṣe wọ́n máa ń ṣe bí Ọlọ́run ni. But gone are those days tí mo máa ń mọ̀ pẹ̀lú airline the way they welcome you the way they talk to you ó ti wá yàtọ̀ nísìnyí. So ìgbà tí mo ń wo fídíò yẹn mo wò pé how on earth will you drag a customer like this? How on earth even pẹ̀lú pé ó ń ṣe wrongdoing tẹ́ ẹ mọ̀ get a police officer gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ get those who are to be informed let them know to come and handle this situation. Ẹ wá wọ́n wọ bọ́lẹ̀ lórí kíní tó máa fi ń bọ́lẹ̀ yẹn gbùrùrùrù wá sílẹ̀ ńlẹ̀ airline láyìn ṣe
àwọn officials mòlú ẹ̀ tí wọ́n ti ń ṣiṣẹ́ nínú airline náà ni because sim tó ṣẹlẹ̀ tẹ́mi rí yẹn inú mòlú ẹ̀ inú dánfó lèmi ti máa ń rírú nǹkan bẹ́ẹ̀ yẹn dáadáa so bó ṣe ti wá ń dé airline yìí ń sìn mo rò wípé wọ́n ní Nigeria ń get better ni but pẹ̀lú eléyìí tá à ń rí ó dàbí pé nǹkan míì ń ṣẹlẹ̀ sí ni and to that lady simple instruction ṣe rí obìnrin ó ṣeé ṣe kó jẹ́ wípé ó ń dètè èèyàn kan tó lágbára tó máa fún ní táìmù díẹ̀ sí ó lè náà máa pe lágbájá fún wọn gẹ́gẹ́ bí àwọn kan náà ṣe fẹ́ pè ẹgẹ́ ó ṣeé ṣe kó jẹ́ pé ó ń dètè èèyàn kan tó lágbára tó wà nípò tó wò yí pé if I call my boyfriend or if I call my husband he's going to deal with you he's going to do this ló fà tó fi ń wúrú wà yẹn because I don't see the reason why táwọn èèyàn wọ́n ní according to Kid Boss wọ́n ní gbogbo everybody tó dá sọ̀rọ̀ yẹn ni gẹ́ yẹn make sure pé òun fún ní size wọn so definitely nǹkan kan tí is it that kó jẹ́ wípé kò wà mentally stable bóyá kò wà mentally okay or kó jẹ́ wípé ó ń lo influence agbára ọkọ àbí boyfriend kan tó ṣẹ̀ṣẹ̀ meet àbí tó wà pẹ̀lú nǹkan kan tó máa ṣẹlẹ̀ nìyẹn